yo je gbese kun gbese ni o yo je gbese kun gbese ni alaaru to lohun o ko ba lejo yo je gbese kun gbese ni wa je gbese kun gbese ni alaaru to lohun o ko ba lejo yo je gbese kun gbese ni Hope National Peace and Progress awoko mu latori wo wa alaji wa tajudin bi kun le baru wa mo progress irorun alafia tebi to motara e ma ta lagbara olohun ori apere te wa yan alafia te fi guna le ma fi bole eh ni share tomo tomo lagbara olohun igba le yin oni fo awole yin oni ya eyin fura yin gan on ni gbe yin digbadigba ku lori oye yen alafia irorun le ma fi lo yin lagbara olohun eh omo gbowo muwo mu tajoji o gboro wo ajoji to ba wo be a deni ebora ka bi esi baba mi wa ku nbe mu wa wa sisale leko le ti wa alaji alaji ayinde ade musili wo ma kison ya igba wo pepepe lo wu saro ori oke to wa yen ibi to wa yen oke to gun yen gbogbo enike to ba nfoju buruku wu e oju afo ni afo ti le te bi won lagbara olorun la se edumare musili ayinde aye daade ilere oluwa eni olorun o pa eni taye nfe wo isoju won lo ma se asoju won ni olorun eni to olorun gbe dide te da kun fe ni ko subu bo se ma wa subu a wa soju olorun asoju olorun a ti wa soju awon aye to nfe te ka ma babo Hope National Peace and Progress e ti e mo ko to ite je jan jan si ala seju baba se te ta lo skibo ala seju baba se te o de ma tede bi pe wa teti wa deni yeye ti wa fa tetedi laipe lai jina wa tegun wa fa tetedi se agbara te ro pe en lo laye laye farao laye agbede se ro pe en lo tun ma lo laye sin ni ori e buru ni ori e gbalẹ ni ki lo nle e ani ko farabalẹ ko bo se ni okay now lati year 2016 ni agbede ti fi se katika le ori awon general awon alayinke eh ti o to ti fi se katika le won lori ah so lagbara jogbon awon egbon agba ni o ko mo ko awon yen ti pe lenu ise o o ja mo pe awon egbon agba ni okay o wa ti fi iwo ta lo ade digba ise se caretaker le won lori lati year 2016 titi di e ni 28 ta wa 2019 o ti ku nbe now alaji mc musilu ayinde irorun o tu wa pase ko sase leyin ase mo ko ni everybody lo ma se be se tele tele o fe ki gbogbo peace wa ni gbogbo everywhere ni Lagos state eru oba ni ta lo ninu ile oba so ro pon ori on ri an kan moju ku ofun eni but ti gbogbo ya ba moju ni moju ku ofun e a na ma gbe e saye pe ki lo nse e okay o ye ki wo na wa lo le wo pe okay ijoba ti change bayi o gbogbo executive e je ka pawo po ye ki gbogbo ajo wa lokan o ka jo fi rorun se o ka jo farafia se ku gbogbo ajo ma wa o tun se be mc tu pase state chairman tu pase pe okay o aye daade tu pase pe gbogbo branch chairman patapata gbogbo yen lo settle ke ma se be change o fe ke bi pattern kokan mo ko ni kaluku ma mu lo le fun yawo atomo e iwo ta lo yi iwo ta lo gbogbo yen ngbo o ta lo skibo yi gangan o si se caretaker ni branch ede ni o ko fun gbogbo won lowo ohun lo ngbowo lo o awon to ba ti wa gbogbo ra lo se security kan a lo se kini kan a mu wa re ale wa fe ma ba won pin o ye ko ri be okay won ti pase iwo ta lo ki lo tu si se caretaker fun disi gbogbo aye ba wa gbo ilara to wa lara wo bo to ba ya wa ma bu mc mc o fe kin je nwo iwo de ri won gba agbara to wa lowo iloku lo lo nlo soro pa ya gbere la wa ni o believe ko be ya fe ma wa so chama wa lenu wa so station ma lenu o le so station ma lenu aye ma so elenu aye de ma be da soro e a ma se live le lori bye lola ola sunday ma ara eti elaro ola sunday a ma se live le lori iwa to wa lowo e oni wa gberaga oni gbo o ni wa teriba o ni tu le farabale ki lo se o wa sare ka ti gbo won loselu ka kiri se ogun lo nju e loju to be ni aba agbara wo lo nju e loju to be na ti o ti e ti agbara wo lo ni tenikan o ni ri na eh agbara wo lo gbogbo aye e gbo o ta lo kibo si se caretaker ni branch edi si o leyin to yin ti oga ti pase leyin ti oga ti pase eyin caretaker state committee se bo e ma wo bo yin ran leleyi well anyway on we ran na won se bo le kankan ni won ma to dodo ti wo na won ma to dodo o fe bi pa awon eyan to wa london ton ko si e london awon general awon araji iso awon araji dowu araji no jim din alayinke ale asalayinke o iwo wa lagba laarin won o ko olohun se caretaker di sin aye agbede ti lo na ku lori caretaker ki lo nse e wi obe ninu ile oba bobo yo beru sha ninu ile oba ori e gbalẹ ki lo nse lo shodi nbe yen na ninu oshodi nbe yen iwo ta lo lori e lo bi yen na
ah lori lob yen branch I iwo ta lo yi na o ga o wa ogbe ni o ni so lenu kokan to okay e mo kan to sele chama ni ki gbogbo eyin ya chama patapata ki gbogbo yin ki e para sile ki gbogbo yin lo ma se daada wo to ba se daada awon executive e on ni yo e on ma wa pelu e chama any you are to ni yo e nikan kan yin friend le ma yora yin to ba dira to ba pe branch yin sin tan branch e ba lo to ba lawon o fe to ko ma lo e wa ni ah won fe yo yin ni iro on ni yo e nikan kan sugbon gbogbo enti awon omo leyin awon ton jo nse joba ti won ba ti fe ni branch e on ma yo e ko sin to le se o ba mo gbogbo oloselu le aye tawon to nle joba le lori to nfe bi pa yawo atomo won tawon na ni yawo atomo nle to nfe bi pa gbogbo won ti gbogbo won ba ko vote of no convenience le lori on ma yo e ko sin to le se olohun gbogbo won to nlo ba to nlo saka kiri yen ko je ko ma mo nkan ti won na nse ninu ile e o ko je ko ma mo nkan ti won na nse o se tactic adise lati year 2016 be se se laye agbede niyan ko saye yen sin o ko saye yen sin ko je ko ri e pe to won ko meta ti lo ma be ogbo won ajo kajo sepo oni ki gbogbo yin lo ma sepo ki peace and unity wa wo wa di sin di e ni by Saturday 28 September ta wa yi o tu se se katika lo o tu se gbo lo sagba lo ni debe e po be nu atan sha ma kan gbogbo yin wa be won ni ki gbogbo yin lo le lo tun le ara yin se gbogbo yin lo tun le ara yin se patapata te ba tun le ara yin se elo lu ogbon te ko gbo awon eyan yin mora gbogbo yin ke ko ra yin mora ke le jo wa po e po be be wali ukorodu gbogbo yin ẹkọ àwọn èèyàn yín mọ́ra ẹnìkan ò yọ ẹnìkan bẹ́tẹ́ bá ti ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn tí táwọn èèyàn tí yín bá ti dúró lé lọ́rùn pàwọ̀ fẹ́ yín wọn ò fẹ́ yín náà nìyẹn wọn ò fẹ́ yín ni gbogbo ayédè ló máa gbọ́ gbogbo ayé ẹgbọ́ o ta ló ń ṣe kíátékà lọ́wọ́ báyìí báyìí ní branch ẹ̀dì sí o tó bá yá máa pariwo a lọ́n fẹ́ bí pa àwọn ó dẹ̀ ń fẹ́ bí pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣẹ́tí pé bọ̀bọ́ yìí ní kanu ìlara wà lára ẹ̀ nǹkan tó ń ṣe wá máa ní Alhaji Musiliu kínní kan ìwọ tiẹ̀ dẹ̀ wà lára ẹ̀ gan wọ́n ní wàásù òun fowó ṣe security ta ló ṣe security fún wọ́n lòun fowó ṣe kínní kan òun fowó ṣe kínní kan ó wá kó gbogbo owó kíátékà lọ àwọn tó jẹ́ chairman lọ́ndà wọn nìkan wá ń dá gbogbo rẹ̀ ó lòun ṣe kíátékà ṣé kíátékà ò tí ì tán jì sìn ó lè ní ẹ ó lè a máa ṣe láìvù lé ẹ lórí lọ́la à ń bọ̀ ó lè.